Àdínkù mọ̀ pé bówó olùgbọ́n kó mọ̀ jíire lópo lé o. Èmi pẹ́ bọ̀wá rẹ̀ ṣàwó kó mọ̀ jíire nísàlẹ̀ o. Bálayọ̀ ọ̀kadé Kúbúrátù Adéọlá bọ́ bá ti jíire àbùṣebùṣe. Èké ní sọdún o, Ayọ̀kadé Kúbúrátù Adéọlá o. Akọ́ni o, yín fújò wá mọ́ bí ọ̀dọ́ arẹwà obìnrin ti sọdún. Á ṣe ìsàmọ́dún ọdún ayọ̀ lọ́sí ìmọ̀ṣe. Màmá Fátíà o, alálùbáríkà ọmọ o. Màmá Fátíà o, màmá Fèyísárà o. Ilẹ̀ màmá Màlíkì Àyìndé Adémọ́ọ̀dá kọjọkànjọ ní sọdún ẹ̀kọ́rí ọjẹ́ ọ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ilẹ̀ màmá Táíwò o, Hasan. Màmá Mákàyìndé o, Hùsẹ́nì Mọ́ọ̀dá kọjọkànjọ ẹni retí sọdún o. Òní ní sọdún ẹ̀kọ́rí ọjẹ́ ọ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ṣèbọ́dún orógbógbò. Adún obì iyọ̀ ọdọọdún lẹ̀ wá wà. Adún òwá ní dẹ́kí pèrè gún màmá wọ̀ tuntun wálé ayé mo ṣe wá kọ́ lọ́dún kú ọdún o. Màmá ará àsokùn édújọ́ bí ọba ọmọ òkè sí ọbẹ̀ kìsì gbẹ́kẹsẹ́ o. Ó mẹ́sẹ̀ méjèèjì ó fi bẹ́ sílé alákìsà ó ṣalákìsà dónígbà sọ. Òṣónú kì í bèjì rẹ̀ onínúure níbẹ̀dùn lọ́mọ. Ará àsokùn édújọ́ bí ọba ọmọ làwọn ọmọ rẹ̀ Olódùmarè ò ní jẹ́ ọkànjú kú. Happy birthday to you, Mama Béjì. Màmá èjìrẹ́ òyìnlẹ̀ àkẹ́ ọba ọmọ Àyọ̀kadé Mọ́ọ̀dá kọjọkànjọ ní sọdún ẹ̀. Ọ̀wá nìkan dúkú lọ́lọ́ Olódùmarè ọba ìgbín kì í sínwín o. Ìlákọ̀ ọ̀sẹ̀ kì í yẹ̀yà. Ọ̀ní sínwín ọ̀ní yẹ̀yà nígbà kankan dandan ni kọ́ rí bá ti ṣe. Dandan ni kọ́ rọ́nà gbégbà o àfàìlà ọjọ́ o. Bọ́jọ́ bá ti là dandan ní kọ́la ojúmọ́ kì í mọ́ kí balùwẹ̀ mọ̀mọ́ bọ̀rẹ̀ omi tọ̀tún tòsì. Sálẹ̀yẹ ló fi kórè bọ̀ wálé o. Tọ̀tún tòsì yan fi mọ́ ríre gbà lọ́wọ́ Olódùmarè ọba. Ìwọ mọ̀ bẹ ọ̀bẹ níbẹ̀ sùn àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà. Èèyàn tó bá pẹ́ kọ́mọ́dé lọ nídébá orí kì í fún àwọn ẹ̀dọ̀ kì í dùgbìn. Òtútù kí mẹ́ja lálẹ́ odò òwò dandan ní kọ́ ọmọ ríre gbà tọmọtọmọ. Ilé ọmọ òkè ọdẹ òkè ọdẹdẹ. Ọmọ òkè ọdẹdẹ ni wọ́n pò oríkì bàbá ẹ̀yìn gangan. Ilé ọmọ ojúlárí o, ọmọ ojúlárí làásọ òdodo wọ́n pò oríkì àwọn bàbá rẹ̀ òkè ọdẹdẹ. Ọmọ erin tí Fọlámi o, ìlà ọmọ erin tí Fọláyagi wọ́n poríkì bàbá rẹ̀ gangan máa jànàkú tí ṣeré àgbọn sàmùsàmù. Ọmọ òṣèré gbáre o, ọ̀sàwàdà gbá nǹkan bàbàrà ni wọ́n poríkì àwọn bàbá tó bí yín lọ́mọ òkè ọdẹdẹ. Akọ́ni o, Màmá Béjì, ìlàlá ní ìsagbóruwé o, ìlàlá làgbàgbà òruwé ewé kòkó náà ọrùn tiẹ̀ níláńlá lóore rẹ̀ ọmọdé lọ́jọ́ kọjọ́ nídàwátì. Lẹ́ọ̀mọ ojúlárí làásọ òdodo ṣàṣeyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn bàbá sílé o. Tẹ́rù tọ́ ọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni wọ́n porí kí àwọn bàbá rẹ̀ gangan òkè ọdẹdẹ. Àmọ́ eégún aláwẹ̀ o nílé ìtàn náà mọ́jọ́ o. Lọ́mọ eégún aláwẹ̀ ni wọ́n porí kí àwọn bàbá rẹ̀ ọmọ eégún àkókò. Àmọ́ eégún sẹ́kẹ̀tà ewúre ni wọ́n porí kí àwọn bàbá rẹ̀ gangan àmọ̀rí pọ̀ká níjà kárè. Lọ́mọ àmọ̀rí pọ̀ká níjà kárè o. Mọ́ọ̀dá kọjọkànjọ àmọ́ bí ọjọ́ arẹwà obìnrin ọkú ọdún o. Ọ̀pọ̀ ọdún o, ọ̀pọ̀ ìyèdùn, ọ̀pọ̀ àṣeyẹ o, ọ̀pọ̀ ayẹyẹ oríkà ọdún. Àṣetúnṣà mọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀ ó sọdún eléyìí náà. Kọ́rí ọjọ́ ọmọọ̀sẹ̀ mi sí i. Lọ́mọ ojúlárí lóhùn mi o. Lọ́mọ ojúlárí lóhùn mi o. Lọ́mọ
ṣó òdodo wọ́n poríkì bàbá rẹ̀ gangan tí ojú láyé fẹ́ nílé bàbá tó bí yín lọ́mọ gangan láàmú olówó ṣẹ̀ǹbáyé o kówó sílé kó tó gbòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ ni wọ́n porí kí àwọn bàbá rẹ̀ tójú láṣọ òdodo nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ onílù ọpẹ́ o ọmọ onígbò ẹ̀mú ni wọ́n porí kí àwọn bàbá tó bí yín lọ́mọ òkè ọ̀dẹ̀dẹ̀ agbọ́dọ̀ màmá èjìrè o aláàsokùn edújọbí ọba ọmọ bẹ́kìsì bẹ́kẹsẹ̀ o azẹ́túnṣà mọ́dún ọdún ayọ̀ lọ sí ìmọ̀ọ́sẹ̀ mẹ̀bínú gbàgbó màrìwò gbèsè sọ ìwà mọ̀ọ́sẹ̀ ẹ̀sọ́ owó wàá sẹ̀sọ́ ọlá wàá sẹ̀sọ́ yìí olódùmarè àjọ ọ̀ráyẹgbẹ́ onísọmọnù lọ́nà olódùmarè ọba ọ̀sẹ̀ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé ní jíjẹ ni máa pẹ́ kó olódùmarè jẹ́ kó gbádùn ayé happy birthday to you kórí ó jẹ́ ọ̀sán pọ̀lọpọ̀ ọdún láyé má jẹ́ kí n gbàgbé àdìgbò kéwì ọ̀la lèmi jẹ́ bàbá òsì chántà ìdá méjì gbogbo olùmùsà àjínà tán pèlè ẹ̀ẹ̀kan ṣoṣo happy birthday to you.